In the name of Jesus, 2020 will be more than 20 years of your life. For some people, it will be more than 50 years of their life. In this year of your release, everything will be working for you at heaven's frequency. 2020 has come to put an end to your tears of slavery and servitude. Every closed door is opening double. Welcome right away to 2020, your year of breaking limit. Welcome right now to 2020, your year of experiencing things that eyes have not seen, things that ears have not heard, your pace-setting year, your trailblazing year, your pathfinding year. O mama dra fun shine gbogbo nko to gba ibode ninu aye yin ninu ile yin gbogbo won patapata lodorun a fatu gbogbo awon tan ba ti so wi pe e o ni de bi tolorun fe mu yin de won ni ri odun to nbo se ta le ni o to le gbogbo awon to ti n de ona ayo yin ile a gbe won mi o gbogbo te fe fun rere lai ku kan olorun a se fun yin bele lati sisi lo ni isin o ko to wu te ba da wole o ma yori si rere sa ni oluwa lo yin lati se yanu e dele bare loju ona yin e pade re lona ayo yin a ma kun sa ni eyin na se olorun dopin nijọba olorun a o ni wa yin ti bẹẹ ló máa rí orí yín ò ní kọ àdúrà tí yín ò ní ṣòro ṣe ayọ̀ yín àkálẹ́ ewé láyín kò ní rú wẹ́wẹ́ láì bẹ́ẹ̀ ló máa rí